Bọ́ síta náà. Kí ló ọmọ ṣe ní mọ́tò mi? School bus wọn wá gbé wọn ni. Bí n pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé ni mọ̀ nǹkan tó rọ̀ pẹ̀lú bọ́ọ̀sì yẹn. Ìjọba mi drop wọn sí school. Ìwọ gbé mọ́tò tiẹ̀ kó lọ drop wọn school. Èmi àtọ̀rẹ́ mi fẹ́ débi kan bá mi drop wọn sí school. Ọ̀rẹ́ yẹn ní ọ̀tá àjọ ọmọ tiẹ̀ náà. Ìyẹn kọ́ là ń sọ. Ibi tá à ń lọ yẹn mi nílé máa gbá ọmọ ìyá káàkiri. Bí mo ṣe ní kó bá mi drop wọn. Okay, ó ti yé mi. Alright, èmi á gbé wọn, àwọn ọmọ mi ni wọ́n. But kò sí ọ̀la o. Má bínú ṣáàbà mi drop wọn ṣe. Mi ò ní gbé wọn lọ́la o. O ṣe tèmi ná. Ṣe tèmi. Darling, bye bye. Ẹ ṣé o bàbá. Ta ló ṣàṣejù tó ń jẹ́? Ìṣẹ̀lẹ̀ ṣàṣejù tó ń jẹ́. Ìwà ṣejù ìwà ẹni ní. Ìwà aláṣejù tó ń jẹ́. Ta ló ṣàṣejù tó ń jẹ́? Ìṣẹ̀lẹ̀ ṣàṣejù tó ń jẹ́. Ìwà ṣejù ìwà ẹni ní. Ìwà aláṣejù ẹ̀jẹ̀ ló jáwọ́. Ọkùnrin olójú kìíní lọ. Báyìí oníṣòkìṣọ́ lọ. Gbogbo ejò ló sọ ní jíjẹ. Ìwà erin tí ò bójú ni. Ta ló ṣàṣejù tó ń jẹ́? Ìṣẹ́ni ṣàṣejù tó ń jẹ́. Ìwà ṣejù ìwà erin ni. Tinú. Ẹ kó jókòó sá. Wo mi rò pé mi lè dúró de ọ̀gá ẹ̀ mọ́ o. Tó bá dé kó sọ fún pé à á pàdé ní club lálẹ́ ṣùgbọ́n. Ẹ sá. Ọ̀nkú ti gba báńkì ni. Ọ̀nkú! Àgbà tó jẹ́ wọ́ọ̀lù. Ẹlẹ́sà. Bó ṣe máa ń gbà á. Èmi wà ní gbowó láyé ilé mi. Wà á gba ilé. Láyé ojú ń tì mí láti gbowó. Ọ̀nà. Wo dá mi lóhùn ojú ń kọ́ mi. Ọ̀gá òsì kìpẹ́ dé o. Má wọlé. Bàbá o. Ayé òjì bá dé. Sàbúrì. Ọ̀nà. Sàbúrì. Lẹ́ẹ̀dùbà. Ó mọ̀ yẹn òjì. Olẹ́nu bí èdè. Olẹ́nu bí adájọ́. Olẹ́nu bí láyà o. Olẹ́nu bí Ọbásanjọ́. Ẹ lọ ṣe ìfúnjọ́ jáde kúrò jáde ọ̀dà tó lọ sí ìdá. Wọ́n ti gbé mọ́tò wọn ti. Mo fẹ́ fún ọ láńkàchì fún wọn. Ágìrì gbàgbé. Àròpọ̀ tó fẹ́ fẹ́ àwọn náà ni. Àwọn máa pariwo. Èmi ń pariwo bọ̀ máa bó ṣe wà yìí rántí pé bí mo ṣe wà yìí mi ò kì í ṣe ẹgbẹ́ rẹ. Àmọ́ ṣe mọ̀ pé èmi àti ẹ káàtì ní ẹnu mi ò kọ́ ẹnu ìfẹ́ sí ẹ ṣé ara mi ò kọ́ ìfẹ́ sí ẹ. Ìwọ náà dà. Tí ò bá sí àrífín tó sèmi àti ẹdi aláwàdàdìẹ tí mo ń so ṣùkùrù àgbàdo mọ́ ìdí tí wọ́n lè jẹ́ pé bí tí ó bá jẹ́ pé tó bá ìwọ náà ṣiṣẹ́ níbi ilé yóò ṣiṣẹ́ nínú ilé kó ló bá rẹ̀. Láǹkì ẹ̀gbọ́n ọ̀tìkì ó ti já ìràwọ̀. Ọ̀tẹ̀ ni. Ó jẹ́ ìràwọ̀. Má fọ́ ìtí ẹ̀ fún ẹ. Gbómi yẹn sílẹ̀, fi sílẹ̀ máa sáàbẹ̀. Kí ni jẹ́ ó bomi jẹ́ bomi. Fi sílẹ̀ jẹ́ kó máa lọ. Jẹ́ kó bomi lásán ni. Thank you. Ta ló ṣàṣejù tó ń jẹ́? Ìṣẹ́ni ṣàṣejù tó ń jẹ́. Bọ́ọ̀ fi ṣí ẹni. Kí ló dé? Kí ló tẹnu mi bẹ́ẹ̀? Kí ni jọ?
ṣé kì í ṣàfihàn lọ rẹ tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti ní o àfi kí wọ́n wọ̀ ṣáà. obìnrin sọ ẹ kí ló lọ wẹ ọmọ wọn ni mí ni wíwó jẹ onímọ̀ owó yọ kí ni ìkọ̀tọ̀ àmì ọmọ gbómi wa ṣé ó tẹ̀lé ìbù fún mi kí n mú àbúrò tó máa náwó láti ìmọ̀ ẹ̀tú ẹ̀fún ẹ̀ gbogbo mi fún mi báyìí. bẹ́ẹ̀ náà mo jẹ́ ló mi sílẹ̀ kí n sáàbẹ̀ kó sáàbẹ̀ ṣé wọn kì í gbọmọdọ̀ ni mo gbọmọdọ̀. ó dáa kí ni iṣẹ́ tiẹ̀ tí ó bá lè bu omi fún mi kí n mú ṣèbí sábàǹtì la pé tiẹ̀ ni kó sáàbù mi. ó ní mú ẹ jù. lẹ́nu tiẹ̀ ó dáa torí mo jókòó mo ń jó jẹ ló fa gbélé ṣọ́ pé mo má jó jẹ mọ́. ó ti wá lè tó yẹn ṣe bá kàn ń sọ̀rọ̀. ìgbà máa sọ sí mi torí àmàlà àti ẹran ogun fi kí ni túmọ̀ ẹ bó jẹ lórí ìjọ mọ́ bó jẹ ìjọ. àná bínú. wo kí ni máa pè é sí kó lọ́ba mi ra ọ̀rẹ́ níta kí ni. jẹ́ má bínú. sí àdúgbò déédéé mìíràn ìwọ̀nba la máa mi ṣoge. àti mú papọ̀ ọ̀nà kan wọ́n jà ló fẹ́ fi ṣe ni. wọ́n ti dì. kò lè padà kí ló tó wá sùn bíbá ẹ̀ tó wọ yàrá lọ sùn. mo ń ṣiṣẹ́ náà ni wọ́n á gbà mí sùn. àtakọ àtabo bó ṣe wà nínú ìkì ló wà ní màjàsẹ́ ẹ wálé o aláṣejù ọmọ iná mi ṣarajọ pẹ̀lú àwọn bí ẹ̀kú wa. àǹtí mi ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o. kí ló ṣẹlẹ̀? ọkọ ọ̀gá